ọ̀dàlẹ̀ ni aṣíwájú Bọ́lá Tinubu, ọ̀tá ilẹ̀ Yorùbá ni, kò ṣe nǹkan lọ síwájú sílẹ̀ Yorùbá rí. Àwa kò ní ṣàtìlẹ́yìn fún un lọ́dún tó ń bọ̀ fún ipò ààrẹ o. Ẹgbẹ́ Oòduà People's Congress New Era, ìyẹn àwọn ẹgbẹ́ OPC tó yà kúrò lára ẹgbẹ́ OPC ti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, àwọn ló máa ń sọ̀rọ̀ yìí o. Wọ́n ní gbogbo ariwo táwọn kan ń pa kiri pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì lórí aṣíwájú Bọ́lá Tinubu pé gbogbo Yorùbá ló yẹ kó ṣàtìlẹ́yìn fún láti dépò ààrẹ lọ́dún tó ń bọ̀. Wọ́n ní ọ̀rọ̀ tí ò nítumọ̀ ní o. Wọ́n ní òwe ọmọ ẹni kò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Wọ́n lọ́mọ ẹni tó bá gbọ́ràn náà ń parú òwe bẹ́ẹ̀ fún o. Wọ́n ní bọ́mọ ẹni ò bá gbọ́ràn kódà kó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn afílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì ní o. Ẹgbẹ́ OPC New Era tí agbẹnusọ wọn sọ̀rọ̀ fún lọ́sẹ̀ tó kọjá yìí wá jẹ́ kó di mímọ̀ wípé kò sí ẹni tó lè bá wọn sọ pé káwọn ṣàtìlẹ́yìn fún Bọ́lá Tinubu o. Wọ́n ní olùdíje míì làwọn yóò ṣàtìlẹ́yìn fún nítorí pé ọ̀tá ilẹ̀ Yorùbá tí kò fẹ́ ìlọsíwájú àti tẹ̀síwájú ilẹ̀ Yorùbá ò ní Tinubu o. Àwọn ẹgbẹ́ yìí ní kí ẹnikẹ́ni tó bá fẹ́ dájọ́ kó lọ ṣèwádìí láti ọdún 1999 tí Bọ́lá Tinubu ti di gómìnà. Wọ́n ní kò sí nǹkan ìtẹ̀síwájú kan tó ṣe fún ilẹ̀ Yorùbá. Wọ́n ní gbogbo àwọn ẹgbẹ́ tó ń jà fún ilẹ̀ Yorùbá tó ń wá ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, wọ́n ní láti ọdún 1999 táwọn bá dé iwájú Bọ́lá Tinubu, wọ́n ní níṣe ló máa ń kọ̀yìn sáwọn tó jẹ́ pé ilẹ̀ Haúsá ìlú ló máa ń ṣe nǹkan sí. Kódà wọ́n ní kò jọ àwọn lójú rárá nítorí pé Haúsá àti Fúlàní ìlú kọ ní iṣẹ́ òṣèlú tó ń ṣe lénìí èèyàn olóògbé Shehu Yaradua. Wọ́n ní látara ẹgbẹ́ PDM ìyẹn People's Democratic Movement ìní Tinubu ti wọnú òṣèlú tó sì jẹ́ pé òṣèlú Haúsá àti Fúlàní ìní wọn kọ. Ìdí èyí ẹgbẹ́ OPC New Era ní àwọn kò ní ṣàtìlẹ́yìn fún Tinubu o. Wọ́n ní ọ̀tá ilẹ̀ Yorùbá pọ́nbélé ni àti wípé olùdíje míì làwọn yóò ṣàtìlẹ́yìn fún. Ọ̀pọ̀ ọmọ Yorùbá ìní ọ̀rọ̀ táwọn OPC New Era ìsọ̀má ló pín sí méjì o. Báwọn kan ṣe ń sọ wípé ọ̀rọ̀ tí ò dáa ìní wọ́n sọ nítorí pé kò yẹ kéèyàn fọmọ èèyàn lẹ̀ kó lọ ṣàtìlẹ́yìn fẹ́ lòmíì. Ní làwọn míì ń sọ wípé ọ̀rọ̀ tó dáa ni nítorí pé òṣèlú kọjá ọ̀rọ̀ ẹ̀yà. Ibi téèyàn bá ti máa rí nǹkan jẹ àbí ẹni tó bá wùyàn nìyẹn máa ń tẹ̀lé o.